Yorùbá ẹbọ bí o Sunday Igboho bàbá akintoye onitiri ẹ wá gbọ́dọ̀ tí pásítọ̀ sọ nípa yín o ẹ̀yin ọmọ Yorùbá ṣé lóòótọ́ ni ẹ gbọ́ ṣégbẹ̀yìn ayé ṣégbẹ̀yìn rèé ọlọ́mọ gbà wá o bàbá pásítọ̀ ẹ̀tún sọ ẹ̀tún lóní ẹni PDP ni ó wọlé ṣé Ọlọ́run ló sọ fún pé Peter Obi kò wọlé Tinubu ò sọ fún pọ́nà òun ní kó wọlé so Àtíkù tó talé epo gba gbogbo nǹkan ilé iṣẹ́ iná wa tó tún wá sínú òkùnkùn lọ́lọ́run sọ fún pé yóò wọlé ẹni gbẹ̀yìn ayé Sunday ló wáyé àti bàbá Akintoye àti Onitiri ẹ dákun kí la ṣe fún inú Yorùbá bàbá èmi nìkan kọ́ ní ìfẹ́ tí gbọ̀ntàn wí ẹ̀jẹ̀ àjọwọ́ ẹ̀ ṣeun eléyìí ẹ̀jẹ̀ àtúngbọ́. Agunju lorúkọ mi ṣíà o tí mo jẹ́ olùdarí àgbà ìjọ Divine Seed of God Chapel Ministry ní Alfonso Road lẹ́yìn NEPA ní Ṣàṣà nìbàdàn ní Ọ̀yọ́ State Nàìjíríà. Táwọn iléepo bá fẹ́ fi kún owó epo wọ́n máa ń create unnecessary scarcity of fuel. Wọ́n ti pa nígbà wọn adébẹ̀ wọ́n á force àwọn èèyàn láti rà á ní ọ̀wọ́n gógó. Okay, nígbà ayé Jonathan ṣé bí Buhari náà ló sọ ó ní kò sí ohun tó ń jẹ́ subsidy ṣé bí Buhari náà ló sọ pé òun fẹ́ yẹ subsidy báyìí kì í ṣe bandit àtòlè ló wà lọ́nà Èkó sí i ṣé Buhari ìgbà yẹn náà ni òun sọ pé mi rò bí Buhari ìgbà yẹn ni tí ó jẹ́ pé bandit wà ń gba ọ̀nà Èkó wọ́n ń gbé èèyàn nígbà táwọn gómìnà ilẹ̀ Yorùbá kóra wọn jọ wọ́n náà fẹ́ dá Àmọ̀tẹ́kùn lẹ̀ ṣé àwọn Tinubu àti Sanwó-Olú tí wọ́n gbà kan ṣe lẹ́kọ̀ọ́ Adébóyè kì í ṣe pastor kì í ṣe prophet ìbò máa wáyé ọ́fíìsì márùn-ún lọ́lọ́run gbé kanú bẹ́ẹ̀lì ọ́fíìsì apostle wòlíì evangelist pastor teacher Adébóyè ọ́fíìsì pastor ibi kẹrin ló wà kì í ṣe wòlíì. Wòlíì gidi kì í bá àwọn ọ̀bàyéjẹ́ ṣọ̀rẹ́ Adébóyè bá àwọn ọ̀bàyéjẹ́ ṣe náà ó ń bá àwọn olóṣèlú ṣe náà wòlíì gidi máa ń sọ̀rọ̀ tìgboyà tìgboyà Adébóyè kò kì í sọ̀rọ̀ tìgboyà tìgboyà kì í ṣe Adébóyè nìkan ló sọ bẹ́ẹ̀ ìbá Sunday Igboho náà sọ pé kò ní selection ṣé Professor Banji Akintoye ní kò ní selection ṣé mo sọ pé kò sí election lájọ àwọn ìbùsọ̀ election máa wà èyí tó ṣẹlẹ̀ lọ́sùn àti Èkìtì ṣé ìṣe election ni Olúwa ní kí n kìlọ̀ fáwọn ará south yìí o gbogbo yín o tẹ́ ẹ̀ bá ṣe aná ká ẹ múra o president I remain in north for the next 12 years. Okay, ní Ọ̀yọ́ state NBC kò tí ì yé Ṣèyí Mákindé pé majority àwọn tó wà níjọba àtàwọn tó wà nínú ayé Àtíkù náà máa dìbò fún ẹ̀kọ́ tì mí kọ́ máa wò. ìgbà ló ṣàṣẹlẹ̀ tí kò fi wá Tinubu kiri táwọn èèyàn rí ikú sí. So àwọn tó ń sọ ẹ lọ wo prophecy mi 2021 ẹ lọ wo dáadáa káwọn yẹn lọ wo hypertension tí Tinubu bá by accident tó ń rí ìgẹ̀tàn gbẹdẹ́bẹ̀ ó máa bá lọ n tó wà bẹ́ẹ̀ nìyẹn Ṣèyí Mákindé mọ̀ pẹ́sẹ̀ ń mìsẹ̀ ní state bí ó wọlé lẹ́ẹ̀kejì tí Ṣèyí Mákindé bá máa wọlé lẹ́ẹ̀kejì Ṣèyí Mákindé yìí tọ́yọ́ state governor yìí àdúrà ò pọ̀ ó ní ìyàwó Abíọ́lá lòun èmi ìbá advice màmá rọra máa ṣe o struggle yìí náà l'Abíọ́lá bá lọ o struggle yìí náà ní Kudrat bá lọ o kó má jẹ́ pé òun ló kàn Nàìjíríà ò ṣe báyìí o tó kàn déédéé gbéra àti àìtó sọ pé ó declare tó dúkú ṣe tó dá ogun lẹ̀ Onítìrí kan fẹ́ jẹ lọ ní tiẹ̀ ní Onítìrí kan mẹ́kẹ̀rẹ́ Onítìrí kan fẹ́ jẹ yọ ni ṣé wọ́n ṣe declaration ni ok ó ní o ti yẹ civil officer tá a ní ó lè ṣe declaration nínú ẹ̀mí wo ni wọ́n ń ṣe declaration bẹ́ẹ̀ fake declaration ló ní Tìrí ṣe Wálé Ọlágúnlé sọ bẹ́ẹ̀ mo lè fọ́ sọ pé Akintoye possess integrity but integrity wọ́n fẹ́ bàjẹ́ báyìí if I have my ways mo sọ ó yẹ kí Akintoye resign by now he has no grip over the organization again Akintoye ti yẹ kó resign by now Olúwa fi hàn mẹ́jẹ́ kí sọ eléyìí a new generation leader will merge tó máa gbé Yorùbá dé ilẹ̀ ìlérí kì í ṣe Akintoye àti Sunday Igboho kì í ṣe àwọn kì í ṣe àwọn rí ẹgbẹ́ bó ṣe fọ́mọ wọn lórí ni ṣùgbọ́n bá àwọn agitator wọn ṣe ń ṣe wọ́n ti bà nǹkan jẹ́ Ọlọ́run ló mọ iye millions tó ti ná tó ń gbà lọ́wọ́ àwọn tó wà lókèrè mo sọ báwo lè ṣe máa sọ pé Sunday Igboho kéde òmìnira fúnlẹ̀ Yorùbá aláwọn professors we have eminent leaders wọn ò ní gba bàbá ní àwọn ó kéde bàbá ò gbọdọ̀ sọ pé wọn ó kéde wọn declare ní December la máa ń wò yìí ẹ jẹ́ ká máa wò ó ẹ jẹ́ ká wọn tí bàbá fẹ́ kéde ṣé ní kútọ́ ọdún tó ń gbé yẹn ni Sunday Igboho bá tẹ̀nà já lé ní Kùjé ló ń lọ straight
ọmọ oyún inú mọ̀ pé ìyà ń jẹ Yorùbá ọmọ àlè Yorùbá nìkan lánìkárì mẹ́ẹ̀ ní Nàìjíríà ọmọ àlè Yorùbá lánì ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá yìí ó tẹ̀ ọ́ lọ́rùn kì í ṣe ìran Yorùbá ìran promise land tá à ń sọ yìí o kì í ṣe Sunday Igboho bàbá Akintoye ló máa gbé adébẹ̀ get the message clearly olúwa ti padà lẹ́yìn wọn ó ní wọn gbógun dání òrìṣà wo ló gbó orílẹ̀-èdè ní ẹ̀ẹ́dì ogun látún lọ́sí tó ń jáde Sunday Igboho àti bàbá ni aláwọ̀ Muslim ẹgbẹ́ wa sọ pé jihad ogun jihad náà máa gbé tiwọn bọ̀dẹ̀ ní o bí ẹnìkan gbogbo ohun tí ó bù kí Yorùbá kó gba òmìnira kí a bọ́ lóko ẹrú mo forí sí mo fara mọ́.